Alusa, ẹ máa káwọ́ sá. Ẹ ṣe lè mú kọyín sá. Orúkọ mi ni Aláìlúwà Ọba Ahmed Moruf Ọlákúnlé Ògúnnáìkè Ògúndèrè Alágbèrè àti ìlú Àgùrà. A rí ní tí anybody jáde tó ń support ni àmọ́ tó ń ṣe ìlérí tí a fi ń ṣe work away. À ń ṣe work for fitness ni o. Kí gbogbo aráàlú lè mọ̀ pé ọba wa péye ó dángájíyá rẹ̀ pé gbogbo àwọn olóyè ẹ̀ náà gbogbo àwọn olóyè mi náà ara wọn pé wọn dángájíyá la ṣe ń ṣe work for fitness. Mo rí pé àwọn olóyè gan jọ ẹjọ ẹ kàtẹ wo aṣọ yín confam. Ibẹ̀ ló ń pè ní Àgùrà nílùú Ìkó. Ibẹ̀ ni a ti rí ọba Láílú Àbá ọba Lágọ̀ Fàgbà là tí wọ́n jáde pé tọ́ òun jẹ́ ẹjọ́ bí ẹni bọ̀ sí aṣáìsí kan pé a ti bẹ̀rẹ̀ láti tíì lè ní àtibẹ̀ ètò Àgùrà. Bẹ́ẹ̀ ni wọ́n pè ní ìlú mìíràn rí kábíyèsí wọn á jáde bí ọba Láílú àyè àwọn rí ní àdúgbò tí I'm not afraid.
ساري